sáì Jésù. Gbogbo ìkólọ tó bìlí kò ti kó lọ yìí Ọlọ́run á bá ìdá padà. Máyà lóye. Èmi ni Lígíọ́nì. Bẹ́ẹ̀ni, mo ti wí fún ọ níjọ́sí. Mo ní bá a bá dá ogún ọdún, dandan ni kó gún ọdún ọpẹ́. Bá a bá dá ìgbà ń kò. Bá a bá dá oṣù á kù kan. Ọjọ́ tí ajá bá fojú pàdé àkùn, ọjọ́ náà ni ó fẹ́ jẹ̀wẹ̀. Òní gangan mo wáyé mọ́, ó pàdé àwọn bàbá ńlá rẹ̀ lájúlé Ọlọ́run. Èmi Lígíọ́nì mo wí bẹ́ẹ̀ni. Lọ́dọ̀, ta ni wọ́n náà? Èmi ni Lígíọ́nì. Ẹ̀mí tí ń gbé lára mi pọ̀. Òní ni máyè lóyè o. Èmi mo wí bẹ́ẹ̀ tó ti di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́. Ó ti dàgbù kan jẹmọ̀jẹmọ̀ bẹ́ẹ̀ni. Irọ́ ló pa. Ìwọ ni Lígíọ́nì. Ìwọ ló ń pa kúkúrú tó ń pa gígùn. Ìwọ ló ń pa ọmọ àbúrò mi. Kí ló dé? Ẹ̀jẹ̀ wo ló ṣe? Kí ló ṣe fún ẹ? Wọ̀mí, akíndanidání òmùgọ̀ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ń pariwo lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ kàn mí. Ìwọ ni mo bá wá. Báyọ̀ ara rẹ̀ mọ́. Òní ló ń pàdé àwọn bàbá náà lájúlé ọ̀run. Èmi Lígíọ́nì mo wí bẹ́ẹ̀. Wọ́ irọ́ ló pa. Àwa kì yóò kú bí kò ṣe yí ẹ. Ọkọ̀ bá. Orí adé lórúkọ mi, ẹ̀gbọ́n máyè lóye, kí ló dé? Ikú ni mí, wọ́n bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ẹ́. Èmi láàrùn, wọ́n bẹ́ẹ̀ nìkan kan sí. Láti kó gbóhùn ẹnu mi, yìí tí mo rí lára rẹ̀, ìtò lágbára tó ń jó bí iná. Tó sì gbóná bí àrá tí ń bẹ nínú àgọ́ ara rẹ̀, ìní ò fẹ́ kí n sọ tí mo fẹ́ sọ fún ọ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, bàbá nákú bàbá rẹ̀ ò tó bẹ́ẹ̀ láti dojúkọ ìdíje ní bẹ́ẹ̀ni. Wọ́n ní ẹ̀ṣẹ̀ tí bàbá náà ní ṣẹ̀, gbèsè tí bàbá ní jẹ mí, òun ni mo wá gbà lọ́wọ́ máyẹ̀ mi. Irú kí wọ́n lè lè wá. Tí a pẹ́ jù àbí? Náà ní bọ́ yìí tó fẹ́ ó ti pẹ́ jù. Má bínú kábíyèsí ni wọ́n náà mọ̀rọ̀ kábíyèsí ó dá mi dúró. Mo ti wà bí ní ìsìn ti tó bí wákàtí kan. Má bínú èmi náà mọ̀ pé màá ti máa dúró dé mi. Bó o dẹ̀ wá ni. Wo bákan náà ṣì ni o. Bákan náà bí bò. Wo ẹni ẹ tún wá lóru ìní. Lóru òní mọ́jú. Torí ẹni ìtì ẹ̀ ní agbára ó ga jù ó sún mi o. Ṣé pé ohun tó ń sì ń padà wá náà. Ó wá o mi ì dẹ̀rọ ojú ẹ̀ kò ṣojú ẹ̀ o. Ó mọ̀ ga o kí láti wá sí gbogbo ilé ìsinmi. Mi ò mọ̀ o. O dojú ohun tó ń mọ̀ rárá. Rárá. Ṣé pé kábíyèsí orí kankan ṣe sí náà. Kábíyèsí orí kankan ṣe sí o wọn ò rí kankan ṣe sí. Tí bá ti jí láàárọ̀ tí bá ti sọ fún wọn àwọn máa wá nǹkan ṣe sí wọn ò rí nǹkan ṣe sí náà wọn ò rí nǹkan ṣe sí gbà mí ìṣàánú fún mi. Gbogbo bàbá o ṣe ń sọ fún mi ń bà mí lọ́kàn jẹ́ ni. Àkàrà sún sẹ́yìn. Mo ní kó sún sẹ́yìn ò ṣe mojú ò mọ́ra bí ẹlẹ́pọ̀n kan báyìí sún sẹ́yìn. Sáàkì o. Kí rẹ̀. Sáàkì o. Oyè tó kẹ́ dúró ṣé pé o ò dojú ó tọ̀ mọ́ ẹ̀. Mo ò lójú ẹ̀rì látọjọ́ tó ti ń wá mi ì rí ojú ẹ̀ mi ì tiẹ̀ lè sọ pé èèyàn báyìí ni mi ì dààmú. Níbo láti gbéjì dàbà ìbò láti ṣe lé. Ó ti sún mi. Elédùn àmàṣàánú wa nú ilé ìpín. Àmì o kí lè dùn àpò mi yọ ní o. Abirú kìlélẹ̀ táwa lórí ibu tí wọ́n ń gún ọ̀gùn kùkù bí ẹni gẹ̀ẹ́sì. Ó sún mi o. Ta ló lórí ibu mọ́sàfàní ọ̀hún. Ó sún mi. Ó dà oyè tó kẹ́ fọkàn rẹ̀ balẹ̀. Mo gbẹ̀mí rẹ̀ sókè o wọ́n tún jẹ́ kí yín lọ dá ìsàn sí ọ láà tó ti yí ọ báyìí sìn fọkàn rẹ̀ balẹ̀ èmi ò wá nǹkan ṣe sí
tó ti yé bó mo pọ́ mọ́ ọ̀dọ̀ àgbàlẹ̀ mi náà bí wọ́n wà nǹkan ṣe sí i. lédò fún ọṣẹ. àṣẹ. ọkùn jọ bá mi wá nǹkan ṣe sí o. bí mi mo sọ fún ọ bẹ́ẹ̀. o ti ń pé ju ṣé kò kùn tiẹ̀ ní ṣe mí báyìí. kò lè sin kankan. o ti ń pé ju o ti ń pé ju wá nǹkan ṣe sí o. wọ́n wá nǹkan ṣe sí i bí mi mo sọ fún ọ bẹ́ẹ̀ fọkàn rẹ balẹ̀ gbogbo rẹ ó níyànjú mọ fòyà o mọ sì kọkàn rẹ ó ké o kí yẹn má lọ da ìsàn sí ọlá ṣùgbọ́n báyìí fọkàn balẹ̀ ní wà nǹkan ṣe sí. kò ní sí ṣòro o ti bọ́ kò ní sí ṣòro ṣé o ń padà sáàfin yẹn. kábíyèsí tó jáde sáàfin. ó dà mo rí ọ ná. kí ló dé o tẹ́ fi sàsùn pín yè àbí ẹ ti rè wálé àṣà ṣètìkú ni ẹ wí. ọ̀rọ̀ yìí lé o ta kókó ọ̀rọ̀ yìí lé jù ọ̀rọ̀ yìí ó ga jù ọ̀rọ̀ yìí lé o kò ṣeé tú ta ni lè bá wa gbọ́ ojú wo ló lè rí ta lẹ́ni tó lè bá wa gbọ́ o tó lè gbọ́ sétí ọ̀rọ̀ yìí ga o lága jù. Ọlọ́lá. Ẹ kàrọ̀. Ó dà fún. Ẹ jí dàgbà. Ìṣẹ́ṣẹ́ jí dàgbà. Ọ̀ ṣoríire o. Wọ́n máa jí dáná sí yálẹ̀. Kábíyèsí, ẹ wò ó. Sí ò sí, mo mọ̀ rí o. Kábíyèsí, a máa ń pe ọ̀rọ̀ olórí ó máa ń láàárọ̀ ni. Nípa àlá tí mò ń sọ fún yín pé mo máa ń lá ẹ̀, mo máa tún ti là. Aláwọn náà ṣe ń là. Ẹ wò torí ẹni tí ẹ ga jù mí kí tó lè dìde báyìí gbogbo ara báyìí ló ń wó mi. Ẹ tó sì lọ sí nǹkan pọ̀ ọ̀dà mọ̀. Ẹ wò ojú ẹ̀mí tí ẹ rí rí. Ẹ jọ̀ọ́ ẹ tètè wá nǹkan ṣe sí i o. Olówó yìí wá nǹkan ṣe sí. Torí àwọn àgbábọ̀ wọ́n ní tó wá kó ọwọ́ kan àdán àdán yóò fi rọgbà bí ni. Ẹ wò kábíyèsí ẹ tètè wá nǹkan ṣe sí o. Yín wà kúnlẹ̀ ẹsẹ̀. Ẹ wá nǹkan ṣe sí i o. Ǹjẹ́ ó ṣe é ṣe o? Ẹ wá nǹkan ṣe sí i o. Ènìyàn mẹ́ta kò dúró ní méjì méjì aráyé o ẹ ronú ìjó wo làbájó sí ìgbẹ̀dú. ọmọ ọlá àbàtà tí mọ́dọ̀ sàn ẹ̀yin lọ́mọ afadé kó wọn jọ nílé aláró ẹ̀yin lọ́mọ àfìrùkẹ̀rẹ̀ kó wọn jẹ nílé bàbá tó bí yín lọ́mọ. oyè tó kẹ́ tí n bá tiẹ̀ wá jẹ́rú ó tẹ́ ń lọ́rùn kí n ṣerú fọ́ba torí pé ẹrú ilé ọba ní ṣe ọmọ ilé ọba náà ọba ní ṣe oyè tó kẹ́ mi mo nífẹ̀ẹ́ rẹ̀ wò mí sórí bí n bá ti rí ọgbọgbọ bó sà máa ń dá mi lọ́rùn tó o bá rẹ̀ rí báyìí ayọ̀ mi àṣà máa kún ní gbogbo ìgbà gbogbo ọkàn mi pátápátá mo fi nífẹ̀ẹ́ rẹ̀ àkànbípo rẹ̀ olójú arédè ọmọ tó mọ́ tó dàbí ọjọ́ owó arẹwà títí títí ó dàbí òṣùmàrè oyè tó kẹ́ mi mo fẹ́ràn rẹ̀ sórí gbogbo ìgbà báyìí tí n bá tí ì lọ báyìí wọn ò lè sùn
Oró ni òkun ẹ. Lémi èyí mi tó jẹ wá lágbára dé tí n bá rí ọ àti jẹ gán bí ìṣòro. Bóyá ò ń gbà rẹ̀. Okun yẹyẹ mo nífẹ̀ẹ́ rẹ̀ wò mí sórí ibi tí mo nífẹ̀ẹ́ rẹ̀ ibi tí ń gbé ọdẹ jẹ ẹ̀rù ń bà ọ́. Olélẹ́dùn àtúbọ̀ máa fún ẹ ṣé ó bóyá ń tọ́ mi. Lémi ẹ̀tàn àbíkí mo gbọ́ ẹ̀tàn àbíkí ńlá Lémi èmi Ọlápàdé wọn náà mọ̀ pé wọn ò lè tàn ọ́ sórí ẹ̀tàn tó dárúkọ ọ̀hún èmi àti rẹ̀ ti jìnnà síra tipẹ́tipẹ́ tẹ́fẹ́tẹ́fẹ́ èmi àtàrí kéréje ní ìsọmọ ìyá àti ẹ̀gbọ́n àbí kankan tán rárá wọn ò lè tàn ọ́ ìwọ náà mọ̀ mo fẹ́ràn rẹ̀. Tó bá sọ bẹ́ẹ̀. Òun mo ò lè tàn ọ́ mo fẹ́ràn rẹ̀ gbogbo ọkàn mi mo fẹ́ràn rẹ̀ sórí ìfẹ́ tí mo ní sí ọ bí òṣùpá ni tí ò lè já wálẹ̀ láéláé àfi bí ayé bá parẹ́ ìfẹ́ mi sí ọ bí ẹyẹlé ni àwọn àgbà sì bọ̀ wọ́n ní ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu kó wá dọjọ́ kú rẹ̀ kó yẹrí sórí ìfẹ́ mi àti ẹ èkó rọ́bà yìí náà lábàkú ẹ̀wà àmọ́ ní tó kàn ń dùn mí nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ nínú ọ̀rọ̀ fẹ́ wáyé ń dùn mí pọ̀ jù kí ni oyè tó kẹ́ ó náà sì ń béèrè pé kí n bí ẹni kó mọ̀ tá à ń sọ ó dà ìyáwó báyìí ní ìsìn tàbá ní kàkà ní méjì ní ìsìn yóò ti mọ̀ tó bí ọdún bí ẹ̀ta tí ń bọ̀rọ̀ fẹ́ wáyé pọ̀. bẹ́ẹ̀ ni ò parọ́. n ò sí ọ lásọ wò rí débi pé màá tiẹ̀ mọ adùn tí ń bẹ ń bẹ ìwọ wa ń to lórí ibú mọ́sàfàní aláyé bàjẹ́ tí wọ́n ṣe ọ́ sì kú ṣe tí ń gùn ọ́ gbùkúgù bí ẹni gẹ̀ẹ́sì lójú àlá tọ́ sì máa rápẹ́ rẹ̀ sójú ayé. ọ̀rọ̀ tó pa mí lẹ́kún lójoojúmọ́ ló dẹ̀ra sọ́wọ́ rẹ̀ torí èmi kò mú tí róró mi ìríru ìwọ náà ò tún bá mi gbé gbèsè kó jọ torí Ọlọ́run ìwọ náà tún bá mi wá nǹkan ṣe sí i ojoojúmọ́ mò ń sọ fún kábíyèsí ń pariwo àwọn àwọn nǹkan ṣe sí wọn àwọn nǹkan ṣe sí wọn rí kankan ṣe sí aláyé ni òun jẹ́ káyọ̀ ń bàjẹ́ jọ. oyè tó kẹ sórí èmi gan ní dùn jù bí ìgbà tẹ́ni ọ̀hún fabẹ́rẹ́ gún mi ni gbogbo ohun tó yẹ kémi máa jẹ̀gbádùn rẹ̀ ìní ń jẹmọ́ lára yìí ìní ti ń jẹmọ́ tí ò wà ní jẹ gbogbo rẹ̀ tán. ó sì ń gan ọ̀rọ̀ tí bá mi ní jẹ́ ni. kò yé mi o ó dà sáà ṣe sùúrù tó ti yọ báyìí wá gbọ́ mi sórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń tà yàdá bẹ́ẹ̀ o má kárí àsọkè lórí ilé yìí. ṣé kò wá tó rò ó tó rò ó tiẹ̀ jẹ́ ni tó lọ́kàn ni ó tó rò nǹkan ìbànújẹ́. lóòótọ́ mo mọ̀ bẹ́ẹ̀ tó ti yọ báyìí nísìn má wàá fi ròmú síra rẹ léṣe o tó ti yọ mo bẹ̀ ọ́ dákun má wàá jẹ́ kí yẹn tó lọ dá nǹkan sí ọ lára mo bẹ̀ ọ́ ni dákun o tó ti yọ báyìí lóòótọ́ ló tó rò àmọ́ ọ̀rọ̀ àrùn ni mo sì fi dá ọ lójú pé àwa nǹkan ṣe sí tó ti yọ báyìí àwa nǹkan ṣe sí sórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ kò tó nǹkan tá à ń yàjà pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni èmi ò wá nǹkan ṣe sí mo ṣèlérí fún ẹ pé má rò oníròkúrò má lọ síra rẹ léṣe sí lọ́rùn o dákun mo bẹ̀ ọ́ ní o. ó ti jọ́ jẹ́ kí n máa lọ sáàfin torí àwọn ẹ̀ṣọ́ wọn ti máa wà ní. mo rí ọ náà. ṣé kájọ máa lọ bá a bí. ó dà ó yá. ọ̀rọ̀ yìí lé ó ta kókó ọ̀rọ̀ yìí lé jù ọ̀rọ̀ yìí ó ga jù ọ̀rọ̀ yìí lé ó kò ṣeé tú ta ni lè bá wa gbọ́ ojú wo ló lè rí ta lẹ́ni tó lè bá wa gbọ́ o tó lè gbọ́ sí. àwo kárọ̀dọ̀ ká sùn ara lé kí ló fẹ́ mu. kí ló dé o pẹ́ ẹ̀. àfi ìṣó orí balẹ̀ forí adé o. yóò dáa fún ọ. àfi ìṣó. ó ṣoríire o. ẹ má bínú sí mi. wọn ò bínú. ọ̀rọ̀ kan ní kọ́ mi lóminú kí mo sì ní bọ́ ọ sọ o. kí nù kábíyèsí. ṣé gbogbo ohun tá à ń ṣe yìí ṣé kò ní bu wá lọ́wọ́ báyìí. ẹ padà kábíyèsí ẹ má tún sọ̀rọ̀ bí èwe ẹ gbọ́ ẹ má sọ̀rọ̀ bí èwe ṣe rí gbogbo iṣẹ́ tá à ń sọ yìí gbogbo ẹ̀ láti ṣe àjẹmí ti ṣe parí kábíyèsí ẹ má tún padà sẹ́yìn mọ́. lóòótọ́. ẹ má padà sẹ́yìn. ọ̀dọ̀ olójú. kábíyèsí ẹ ṣe báyìí. kì í ṣe báyìí.
o ní ṣe báyìí. ẹ ṣe lẹ́ẹ̀kan sí. o ní ṣe báyìí. ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí. o ní ṣe mo ti ṣe bẹ́ẹ̀. kábíyèsí pẹ̀sẹ̀ lọ́kàn yín wálẹ̀. ṣé rí ọkàn yín tó wá wálẹ̀ o kábíyèsí ẹ má yí rí ẹ. mo tó wá yà mí lẹ́nu. kí tó nù. ní pé gbogbo bí n ti ń ṣe fún ọmọ ń pè mí ni bàbá mi o mo lálàkọ́ lónìí o ẹni wọ́n tó ti wá o ọmọ alájọṣepọ̀ o ọmọ ń pè mí ni o àwo ni ọ mo gbé fún ọ mo gbé fún ọ mo tún gbé fún ọ lẹ́ẹ̀kan sí àwo ni ọ. àfẹ́sí ṣe rí kẹ́ ẹ mọ̀ ṣe ń gbàgbà báyìí lójoojúmọ́ ń gbàgbà ní gbogbo ìgbà kò lè mọ̀ pẹ́yìn ni. lóòótọ́. kò gbé ìmọ̀ àti ṣe rí àwọn bàbá wa mọ́ni bàbá wa mọ̀yànmọ̀yàn wọ́n mọ̀ pé oògùn tá a ṣe tí ò jẹ́ àfẹ́sí ewé ẹ̀kú kan ní ewé rẹ̀ kú kan ní èmi jogún rẹ̀ lọ́wọ́ bàbá mi ní ọwọ́ bàbá mi mo ti jogún dáhùn sọ yìí kábíyèsí kábíyèsí mélòó rú wọn àmọ́ kábíyèsí àṣekágbá ṣe ìta ṣe àfẹ́sí ò ṣe rọrùn tẹ́ ẹ sùn pẹ̀lú ọmọ yìí níparí tí ẹ parí gbogbo ìta ìkásẹ̀ ńlẹ̀ kábíyèsí ò ọmọ ni ó gbèkú jẹ lọ́wọ́ ẹ bá ẹ mọ pariwo. àgbà yákiyáki o. ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣe bọ̀ láti ilẹ̀ ẹ̀yin àmọ́kàn ni o àmọ́ kábíyèsí. ṣẹ́ẹ̀sì ni kú mọ́. kábíyèsí. nǹkan kan ò ní ṣe mí. kódà nǹkan kan ò ní ṣe yín àmọ́ kan ti ń bẹ́ẹ̀ kábíyèsí ọmọ ni ò gbọ́dọ̀ kú sáàfin. kò gbọ́dọ̀ kú sáàfin bó bí ekú sáàfin ṣe é mọ̀ pé wọ́n ní ẹni gbókó àparò apọn ló gbé ẹni lápọn kábíyèsí ṣe rí pírí lologójì kò sí tó ṣe yín mọ́ kábíyèsí kò sí tó ṣe yín mọ́ bẹ́ẹ̀ bá ṣe ṣe tí òfin ní kú sáàfin ló kù báyìí. ọ̀dà ẹ̀yin o awo kábíyèsí o tó bá kọ́ wágbó sí mi kí n ta ẹ ta o tó bá kẹ̀ sí mi kí n ta ẹ tún ta tó bá kẹ̀ mí ní kó so èyí tó ra àwọn ọmọ mọ́ ọ lọ. o ṣeun yóò dáa fún ọ. ọ̀rọ̀ yìí lé o ta kókó ọ̀rọ̀ yìí lé jù ó sọ sí mi lẹ́nu. ọ̀rọ̀ yìí yóò ga jù ọ̀rọ̀ yìí lé o kò ṣeé tú ta ni lè bá wa gbọ́ ojú wo ló lè rí ta lẹ́ni tó lè bá wa gbọ́ o tó lè gbọ́ sétí ọ̀rọ̀ yìí ga o lága jù ọ̀rọ̀ yìí lé o ta kókó ọ̀rọ̀ yìí lé jù tó bá lọ ṣẹlẹ̀ tó bá lọ dé pẹ́rẹ́ ojú rẹ̀ ò wá já ìpá rẹ̀ ò ní ká ọgbọ́n rẹ̀ ò ní gbé. àná ìtúni elédùn àgbàṣánú mi ò àbí kí ni mo kóra mi sí báyìí kí ni gbogbo ilé ta ló wà ní òkùnkùn tó ń ta fàṣínù mọ́lẹ̀ gangan ó dá ayé mo ti mọ̀ téèyàn ti ní àjọṣepọ̀ owó tún ní tójú oorun báyìí tí mi ìdẹ́rójú ẹ̀ nìyẹn ẹlẹ́dàá ìyá mi mọ́ máa sùn lọ́rùn ṣàánú mi gbà mí elédùn àgbà mi báyìí sọ fún kábíyèsí náà wọ́n wà àkànṣe sí náà pariwo látọjọ́ ìwọ orí kọ̀ọ̀kan ṣe sí ti máa tún lọ sọ fún wọn láàárọ̀ yìí kábíyèsí. ẹ̀yin alálẹ̀ ilẹ̀ ẹjọ́ ojú mi ń ṣe o nígbà yìí olúgbọ́n kò bàjẹ́ o ayé àyàsà kò bàjẹ́. kábíyèsí ibi lẹ wà ẹ káàárọ̀. yóò dáa fún ọ orí adé ó gbé ọ yóò dáa fún ọ. ibi lẹ wà. ibi mo wà mo ní wàá gba fẹ́rẹ́ ní àárín. kábíyèsí pàálẹ̀ ní pàálọ́là tójú wọn bá fún àmàwò bàbá mi. bíi ti bò. aláìmọ̀ màtún ti là. aláìná ẹ̀wẹ̀wẹ̀ ṣìwáwo ìdúró ọjà sí pé díẹ̀ ọmọkùnrin ò tó ọ̀dà yìí tún ọ̀sẹ̀ pa wo á tún wà nǹkan ṣe sí
tó bá kọ́ ọ̀kadà abẹ́ mi fi rọ gbági. ẹ wo ẹ jọ ẹ bá mi wá nǹkan ṣe sí ẹ jọ ẹ bá mi wá nǹkan ṣe sí ẹ tètè wá nǹkan ṣe sí o ẹ wá nǹkan ṣe sí ó ti ń pẹ́ jù o kábíyèsí ẹ bá wọn wá nǹkan ṣe sí o ìbọn wá nǹkan ṣe sí. torí ẹ ní ìtì ẹ̀ lágbára ó ga jù kí n tó lè dìde báyìí mo rákòrò ni. ló gá sí pé ẹ̀yìn ọ̀hún jìkùn jẹ. gidi. ìpàwọ̀ àtúwọ̀ gbọ́n mi tà sí àsìkò tó náà nù ní wá nǹkan ṣe sí. mo ti ń ro ọ̀rọ̀ ó tọ́jọ́ mẹ́ta nígbà wo ló ti rí ọkọ àfẹ́sọ̀rọ̀ rẹ gbẹ̀yìn. kábíyèsí mi ò ní parọ́ fún yín ó ti pẹ́ ó ti ṣe díẹ̀ o. padà ẹ̀yin ọmọ ọ̀sìn ṣùgbọ́n ní tí ọmọdé bá tó lọ́kọ́ ìmọ̀ ń lọ́kọ́ ni tí ọmọdé bá tó ládàá ìmọ̀ ń ládàá ni nígbà tó ń fẹ́ yàn tó wá lọ kí ló dé. kábíyèsí mi ò lọ o àti wípé inú dídùn ló ń mórí yá ìgbà tínú mi ò dùn. lóòótọ́ ni inú dídùn ní mórí yá àmọ́ ní báyìí ó tó gẹ́ alùpàtà kàn dáni tó bá dáni nǹkan ní ògbé mo fi obìnrin báyìí ní wàrà sísà kọ ọwọ́ kan àfẹ́sọ́nà rẹ lọ. kábíyèsí mi ò lọ o. lónìí ni kò dọ̀la torí tó ìbalẹ̀ kó padà sẹ́nu mọ́. ó da ẹjẹ́ mú nǹkan. ọ̀ gbọ́dọ̀ mú nǹkan kan mo fi ọ lọ báyìí. ní kùtùkùtù òwúrọ̀ yìí. bẹ́ẹ̀ni ìtọ́ tó wá ti balẹ̀ kò gbọ́dọ̀ padà sẹ́nu mọ́. báyìí. bẹ́ẹ̀ bí ṣe bá ọ sọ̀rọ̀. ó dáa mo ti gbọ́ ẹjẹ́ ń pààrọ̀ aṣọ. á dúró aṣọ tó wọ̀ òwò múdẹ̀múdẹ̀ kí ló ṣe ó dá àkókò sásọ rẹ báyìí ni torí bí gbọ́dọ̀ ń pẹ́ lẹ́nu ó yìí pẹ́ sàkéèké. kábíyèsí ọ̀rọ̀ yẹn àbí mi. bẹ́ẹ̀ ló lè jù bẹ́ẹ̀ lọ ní wàrà sísà wà lọ. ó lè tó bẹ́ẹ̀. ó lè jù bẹ́ẹ̀ lọ. lẹ́yìn tó yẹ pé tí bá sọ wípé mo fẹ́ lọ rí ọlápàdé ẹ máa ń sọ pé mi gbọ́dọ̀ lọ. nígbà òun nu bàbá ní ìsìn ọlápàdé ti di pàdé lọ pàdé rẹ̀. wà lọ. ọ̀dà kábíyèsí mo rí yín. má pẹ́ ọ̀dà bọ́ o. kábíyèsí. wọ́n lọ. mo máa ń lọ. mo ní o lọ. ọ̀yọ́ dé bí èsì yìí sébè èyí mi sí poro èyí mi sébè èyí mi sí poro ọba ńláyé ni. kábíyèsí náà. ó yẹ mí gan lẹ́nu náà. mo bá ṣàlàyé fún wọn pé mo mà tún ti lá àlá yìí wọ́n bá béèrè pé ọjọ́ wo mo tẹ̀ ti rí àfẹ́sọ́nà mi kẹ́yìn mo bá ní inú dídùn ló ń mórí yá o pé inú mi ò dùn pé ó ti tójọ́ mẹ́ta tí mo sì bí ẹ̀gbìn ó ṣàní kí n máa lọ tipátipá kí n lọ wò ẹ̀ kí n máa lọ sọ́dọ̀ ẹ̀ láàárọ̀ yẹn tí ẹ̀ já jábọ̀ nọ́mbà mi kò sáà máa lọ. ó ṣàní kí n máa lọ pé kí n máa lọ sọ́dọ̀ ẹ̀. ṣé wọn kábíyèsí wa ń lé ọkùnrin láàfin. ó ṣàní kí n wá wù ẹ́ ò tí mo fi wá sọ́dọ̀ ẹ̀ láàárọ̀ ó sún mi o. ẹ tiẹ̀ dúró ṣé o sì ń lá àlá náà. mo la gidi eléyìí tí mo tiẹ̀ lámọ́jú èyí yìí ó ní inú mi. tí o sì kí ló ṣe ẹ́. ṣe pé torí kò tí ì jẹun lóòrọ̀ nìyí. ẹ̀lẹ́ díẹ̀ díẹ̀ àbí torí bó ṣe dúró ṣe ká wá bí jókòó. tó tiẹ̀ ń dùn mí ni pé kí kábíyèsí má lè rí kankan ṣe sọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ lè. ó mọ̀ pé èmi gangan ló dùn. kí ni dédé tó ń fọ̀ ládọ́là àwọn máa wá nǹkan ṣe tí wọ́n máa wá nǹkan ṣe tí wọ́n rí kan. èmi ni kí ni ń dún. Oyètókẹ́ farabalẹ̀ kí ni tó ṣe. Oyètókẹ́ ó dá bọ́ àwọn ó dá báyìí. Oyètókẹ́ kàrà ní sùúrù. Oyètókẹ́ ó ti pọ́ mọ́ bá. wọn ò pààyàn. kí ló fi ṣe ẹdun wọn ò fi kankan ṣe àjọ sọ̀rọ̀ bí ní ìsìn ni. àjọ sọ̀rọ̀ ni. gbẹ́rẹ́ àtọ́jọ́ ní sùúrù ó ti pọ́ mọ́ bá. ìyẹ̀wò.
sì náà pa oyè ó sì náà ọ̀yàgbé ọ̀yàgbé ẹ̀dẹ́kun wọ̀ pa. wọ́n máa yí bọ́ wọ́n bí ẹ̀dẹ́kun wọ́n bí ẹ̀dẹ́kun tó kún ẹ̀dẹ́kun wọ̀ pa ó gbèrè wájú ká gbé ó dà mo ti gbọ́ wọ́n gbé ẹ má yẹ bá ọ gbé oyè tó kẹ́ gbé máa yẹ ọ̀rọ̀ dáhùn àwọn ti gbájú ọ̀dájú mà ní ọ̀ ẹ̀dẹ́kun má gbé lọ sọ láàfin ó dà má nìsọ láàfin ó dà mo ti gbọ́ wọ́n pa oyè ọ̀rẹ́ mi kọ́ mọ́ pa àwọn bẹ́ẹ̀ ni wọ́n ní ìjọba pàmò oyè tó kẹ́ ó sì ṣe báyìí ayé bàbá ẹ̀dẹ́kun ó yá nísọ ẹ̀dẹ́kun ìwọ pa bàbá lẹ́mi akọ̀yìn lẹ́mi gbogbo lẹ́mi gbà gidi yẹn ní ọ̀bẹ̀rẹ̀ kò sóògùn ẹ̀mí sági làgídọ̀ ọ̀rẹ́ gíga kàkà tẹ́lẹ̀ dàmọ́ lẹ̀ ìwọ àbọ̀làrú rẹ̀ lẹ́mi akọ̀yìn lẹ́mi gbogbo ó ṣuṣu ọmọ mi yàn sí wọn ní tẹ́lẹ̀ mo ti wọ́ bọ̀ jagunjagun ní méjì tó dọ̀bà. ẹ dákun torí Ọlọ́run ẹ dákun ọba. ìwọ ẹ̀yin rẹ̀ pa mí. ẹ dákun ọba ẹ dákun ẹ ṣàánú mi alápàdé ò lè dárí ẹ padé bí yọ pa yẹn ẹ dákun ẹ ṣàánú mi mo forí mi rè ẹ dákun ẹ ṣàánú mi. talima ẹ dákun bàbá. ìyá ó sì tó bímọ ṣẹ tó bímọ ìyá àtọkùnmọkù àmọ̀ràn mọ́ gbà lọ. ẹ dákun torí Ọlọ́run ẹ dákun torí Ọlọ́run. ọ̀rọ̀ yóò nílé wọ̀ ká gbẹ́jẹ́ sílẹ̀ ká gbẹ́kùn sílẹ̀ káwá mú rẹ̀ ẹkùn ká mọ̀ nílájà lọ́wọ́ aláàtò lè sẹ́ni ẹni gángan ni mo mọ́ ká sí méjì olúwo mo mẹ́rẹ̀ méjì àpinnu mo mọ́ mẹ́rin òkùnkùn lásán méjì yálòdì kí ni ilé ṣe orúkọ pa ọba bẹ́sù ẹni mi ẹ̀mí ẹ̀ sọ bẹ́sù ẹ̀ ẹ̀mí gángan ní òòṣà ńlá tí gbogbo olú ìpínlẹ̀ tán pé bọ́. ẹ dákun ẹ ṣàánú mi torí Ọlọ́run. ọmọ mi Ọlápàdé kò lè pa adìẹ débi yóò pa ọmọ yín ẹ ṣàánú mi torí Ọlọ́run ẹ ní fojú sunkún. ọ̀pá lọ́mọ lóòótọ́ wọ́n jẹ́ kó mọ̀ pé bí ó kà fún tó bá ti sọnù kókò bò yíyá kọ̀ pa ní ìwọ. ọmọ mi ò lè dá nǹkan kan pa kò lè dá díẹ̀ pa ńlẹ̀ dákun. ó tọ́ sọ fún mi ní ìsinmi pé bí ọmọ rẹ ṣe pa oyè tó kẹ ọmọ tèmi ń wò tó ń ṣe ẹ dákun kọ̀ mọ́mọ́ kí n gbà sí ọ lẹ́nu. ajẹ́ mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú ó mọ̀ sí mùdòyà kì mọ́lẹ̀ lẹ́mi iná yóò gidi òsà. ẹ yẹ sọ ẹ gbé. ó tàfà sókè òyìndòborí rántí ojú kan wò ọ́ o. Màámi Elédùà dákun ṣàánú mi o ṣàánú mi irú kó ni màámi ó wà báyìí níbi tó gbó màámi lọ báyìí bọ́dà mi Lápàdé ló sì dá gbogbo túkan ilé ẹ̀sìn tí ìbálẹ̀ ìrókò yìí sì wà ní polówó ẹ̀ tó kọ̀ lásán sílé ó ti ọ̀dà jẹ́ pé èmi náà kọ́ ti àfihàn kúrò nílé tẹ́gbẹ́ náà wàá roko ń bì kó má ti wá kólú ẹ̀ náà mọ́lé báyìí sí kọ́ wá gbé mi náà lọ ara mi ò fẹ́ yà ara mi wá yan kọ́ lọ́wọ́ máa lu mi bí ọmọ mi máa ṣe tí mi ẹ̀ ṣe lọ àkómọ̀ tó lù ẹ̀ sí tó tún ní ìlẹ́jọ́ aráyé. Leo Balamu Jongo. Dúró ṣé ó pọ̀ mọ̀ pé ẹ̀ṣọ́ ọba jọ làwọn méjèèjì ó pọ̀ rí náà. Mo ti ń wo náà báyìí ti jọ wo àkókò náà lẹ́jọ́ wo àkókò náà báyìí ara ti ń fún mi sí i. Èmi ló ṣẹlẹ̀ èmi ló dé o. Ọ̀dọ̀ àwọn kábíyèsí fẹ́ rí ọ láàfin. Pé kí mo ṣe kí lẹ́sẹ̀ mi tọ́bi ní kí n wá láàfin. Ọba lóye pé èèyàn lásán bẹ́ẹ̀ kó yẹ pé kó wà lé pé ó ní nǹkan kankan. Èmi sì ń ṣiṣẹ́ lọ́wọ́ báyìí lè fi iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ lọ́lẹ̀. Jóná arákùnrin ọba ránṣẹ́ olóhùn dífá lọ́wọ́ tífà rẹ bá sọ̀rọ̀ tó ọba ò bá sọ̀rọ̀ ńkọ́ sórí ẹ̀ burú ni
arákùnrin mi ò lọ bí ọkàn o. ṣé bá ṣe ni ẹ sí mi. Agbani bàbá yìí tó bá lọ bí ọkàn sẹ. bàbá yìí wá síbi ọmọ ti gbé. Kí ló gbọ́dọ̀ bí sáré? Kábíyèsí ẹ̀yin tẹ̀lé ọ̀daràn ni ọlọ́dọ̀ ní òòrì jèrè. Ọwọ́ dọ́ba ọyàn gbàbí ọmọ ẹja ẹni sùn ó ti wọ̀ kúrò ẹ máa yìnbọn ẹ máa pọ̀ yìnbọn ẹ̀gbọ́n mi. Tí ẹ bá ti ṣe àyè rẹ kábíyèsí fẹ́ rí ni àti bí ní bá ti ṣètò ọmọ púpọ̀. Orí ẹ̀ pa mo ti ń lọ mo ń lọ. Ẹ ń sọ ẹ sún síwájú. Ta ló kọ yín? Ẹ ń bẹ yín méjì. Dákun jọ lórí Ọlọ́run dákun. Lórí Ọlọ́run. Ẹ dúró báyìí, ẹ dúró báyìí. Ìwọ bọ́ bí? Màá mi. Ọkọ mi. Níbo lẹ sá lọ? Ẹ wá sí. Ẹ padà bẹ́ẹ̀. Ẹ dákun tẹ̀sí yóò dà. Àmọ́ pa rẹ̀ dákun. Bọ́bí orí ẹ bàjẹ́. Bọ́bí ọmọ pa rẹ̀. Alábàdé ẹ padà bẹ́ẹ̀. Ẹ dákun. Ó bẹ̀. Ìwọ. Ó mú ọmọ bá jíjì tó fi kú mọ́ lábẹ́. Èmi kọ́ wò ṣe bẹ́ẹ̀. Màmí. Mo bọ́ àbọ̀. Wo láti méjì. Àgbà. Bí tí ó bá pẹ́ ni. Bẹ́ẹ̀ ni.